kale ibi ta ba na fe lati ma wo itu yi oruko temi oyi pada ke mi bo ka oruko temi je to ba je gba oko te ma wo video mi e ba mi subscribe lagbara olohun owo te bi te subscribe owo yen ni fi gbo mo si mo de dupe lowo yen te ti ba mi subscribe lagbara olohun gugu imama buyo ire ire lojo won ri ire lojo imama yi lagbara olohun oro ti mo fa so ma so awon oro to se koko ni ale se mo pe e mo pe mi jade mi so mi se shati ni ojo monday shati ma se be ojo saturday ati sunday sugbon o ni nkan ti mo fa so nipa nkan to sele ni ekiti ni ojo saturday akoko mo koko ma so nipa awukoko awon eyan ti ja wa si won ni ki sejoba lo gbe awukoko won ni ijoba ko lo wa arrest so oni mo ni ki wa so fun eyin temi won ni ijoba ko lo gbe awukoko boya ohun atetojo da business ko awo mo sugbon olohun mo nkan ti o da won po sugbon won ni ki so fun pe ki se ijoba ni o gbe awukoko but je pe o ti noro olopa ninu gbogbo awon eyan ma wo pe ya ijoba lo gbe so won ni ki se ijoba ni o arrest pe àwọn tí wọ́n jọ da business ni wọ́n jọ mọ bọ́ ṣe ṣe ra wọn mo ti fẹ́ sọ̀rọ̀ kan ṣé ẹ rí nílé ayé yìí ẹ jẹ́ kí a máa yan òtítọ́ láàyò gbogbo àwọn téèyàn bá fi òtítọ́ ń ṣe ó máa ń dà ìgbẹ̀yìn ẹ̀ máa ń dà ìbẹ̀rẹ̀ ẹlẹ́rìí bákan o ṣùgbọ́n ìgbẹ̀yìn ẹ̀ máa ń dà nígbà tá a ní nǹkan ṣẹlẹ̀ tá a ṣẹlẹ̀ ní online ọmọ ìyá méjì wọn jà sí ọkùnrin kan gbogbo ara dẹ ṣe la mọ nǹkan tí ó ṣẹlẹ lórí bí ọrọ yẹn ṣe bẹrẹ bó ṣe bẹrẹ gbogbo èèyàn ló mọ ṣé ẹ mọ pé tí ọrọ tá ń sọ yìí èmi ti sọ lẹẹkan mo ti mẹnu kúrò ńbẹ àwọn èèyàn míì náà ti sọ wọn tẹ ti gbàgbé pé wọn sọrọ àwọn alájà kaúnlà àti gbogbo wọn ti mẹnu kúrò ńbẹ kí ló wá dé tó jẹ pé bí n pé aláṣọ òkè abaláṣọ àdúrà tí wọn dẹ ń tẹnu mọrọ yẹn wúmà yóò dẹ ń ṣe ọmọdé wúmà yóò mọ bọ ṣe ń dá sí ọrọ rárá ní gbogbo àwọn tó ń dá sí tiwọn ló wọs tiwọn ẹ léṣe tó pẹ nífẹẹ èèyàn àbí fẹ bá yàn ọdọ rẹ kó ṣe nǹkan kó má lè kọrọ ẹ tẹ pé nǹkan tẹ ẹ ṣe yóò dá o ọjọ mi ẹ má ṣe rú ẹ mọ o tún wá jáde ó ṣe ìpè fọmọ yẹn fún mariam ó wá sọ pé pẹpẹ sí o nǹkan tó ṣe ṣé ìwọ ni ìyá ẹ ni àdójẹ family ẹ tí wàá máa ṣépè fún ọmọlọmọ lórí pé o dá sí ọrọ o dẹ wàá gbé ẹrù ẹlẹrù sórí adébínpé o dẹ wàá fa tiẹ lọwọ èmi ọmọkọ tó ń dùn nínú woman yìí èmi ọmọkọ tó ń dùn nínú ẹ adébínpé mi ọmọkọ tó ń dùn mi mọ ayọ tó ń pa ẹ èmi ọmọ ayọ tó ń pa ẹ tínú ẹ pọ tí ẹ ń dùn sódì tó wá ṣe pélébélé ní online tó wá ń sọ sọkúta tó ń sọ òṣì ìwọ ló tiẹ ìyẹn tiẹ rẹ ó wá ń gbé ẹbí ó wá ń gbé fún aláàrẹ ó ń gbé ààrẹ ó ń gbé fún ẹlẹ́bí ṣébi láyé ṣe rí náà ní ọ̀rọ̀ pé àwọn èèyàn máa wù ẹ́ ìwọ́gbọ́ ló jẹ́ kí ọ̀rọ̀ yẹn máa di wàhálà ní online torí àwọn tinubu ń bí pé woman ṣe ń sọ̀rọ̀ báyìí bí òpònú báyìí fẹ́ni tó rí ẹ̀ ti yí ó tún wá sọ pé kí mariam tún wáá bẹ ẹni tí kí ló dé ẹ bá fẹ́ ṣe àbòsí àbòsí tẹ̀ ti mọ́ woman lára èmi ò rí ọjọ́ tí adébínpé sọ tọ́ rí online gbogbo ìwà àbàjẹ́ tó dẹ̀ wà láyé yìí ìwọ ló ń ṣe ní online ta wà yìí tí ò dẹ̀ sẹ́ni tó mú ẹ lọ́wọ́ tó sẹ́ni tó dá sí ẹ bíkọ́ sí àti mọ̀ pé nǹkan tí ó mú ẹ lára láti kékeré ni nǹkan burúkú ti mú ẹ lára woman tó ń pè ní adébínpé yìí ẹ wo ṣáàtì tó ṣe lénìí tó bẹ̀rẹ̀ sí ní bú tó bá fẹ́ parí ìjà àti àgbàlagbà ó ní ìdíwé tó máa fi sọ tó máa bẹ ọ̀tún ó máa bẹ òsìn ọ̀rọ̀ yá dẹ̀ lọ bẹ́ẹ̀ kì í ṣe pé kó wá máa bú gbogbo nǹkan tó bá ń sọ kó wá máa gbé bú mariam kó wá máa bú mariam kó wá máa ṣépò fún ọmọ yẹn tó dẹ̀ rí ẹjọ́ tí wọ́n tò sílẹ̀ tí ì ṣe pé báyọ̀ ojú ẹ̀ fọ́ pé àìní làákàyè kankan láti dá sí ọ̀rọ̀ ẹ̀dẹ̀ gbẹnu dákẹ́ ó yẹ kí iṣẹ́ òbí dúró tó ṣe lẹ́nìí bọ́ ní ìráyè torí ló wò ó pé kò sínú èèyàn gidi woman yìí ò sínú èèyàn tí èèyàn lè máa tiẹ̀ máa wò pé àwòkọ́ṣe ní online yìí nǹkan àtìláti báyẹn woman yẹn ṣe gbogbo ọ̀rẹ́ ti sọ adẹ̀ ti mẹ́nu kúrò ńbẹ ìwọ iná ló wá gbé lórí ọ̀bẹ sí woman yìí ó ń búlé dì yẹn bí ẹ̀ ọba adáyé bímọ wàá bí mariam lọ́mọ kí ló wá dé tí gbogbo nǹkan
gbogbo nkan ti o ye ko so si omo yen to de da ogbe uruburuku to dale lori pon lara egbon e se o le se oru nkan ti egbon e se si yen se o le se si iwo iwo le se si yan bo mo mo pe to ba se fun e o ni gba de bi pe ayo ti o yo yi o ti koja aye o emi o mo ko to ndun ni emi men to gbiyan fun e to ni to be osoro ni online yi to pe nkan ti o ye ko menu si aro oro ti o ye ko gbenu si wa ko ti e gbenu e wa ma gbe si wa inu a ma du so di ta lo run ise ta lo ko be oro ti e kan bele na mo di enu lati ma ba de bi pe wa te fi wa bayen ti e de gbe omo ye te be si wa bule online e ma da si oro ebi elebi mo gbogbo e lo ti dake iwo ini kan na ni iwo ini kan na ni lo nforo yen lo nfagun lo nfagun ki lo de ki lo fe gba nu ko baye omo to le bi ninu ko baye ege tori pe o fe yan alaja akawo lati lore iwa bayi o da eyin na bi mo iwa bayi ko da ti omo yin ba pe ki wa le to ni nkan bayi lo sele laarin won ategbohun e le mo be se ma settle e be ni e le mo be se ma settle e oro mi o ni ju bayi lo ni apa ti anti adebin pe ti won omo ro yanju ehn oro to gbe mi jade gogogbon leni ni oro Ekiti tori a ma n da si oro ti o n se oro ti luwa e je ki n da si ele se ri nkan ti oju awon ara Ekiti yin ri melo ni a fe so ninu eyin Adepele ni ati ojo ti won ti n pa awon omo Ekiti ele ni mo mo pe awon eyan gbo nipe won ti pa moda 1000 awon agbe si oko ki n se ro o ojo si ti Fayemi so wipe ton ni ti governor Ondo State so pe ohun o fe awon Fulani ti Fayemi so pe ohun fe se mo pe mi bota mo ni ko ye ko so be ti mi mo pe ruko bayi ma sele looto iwo ni governor wa Lekiti nkan to ma so nkan to ti awon ara ilu lohun ohun lo ma se o ye ko bere nkan to n sele gogo ti pe won ba te je ke mu e bi a beya ikole ni o ayedun ni awon ilu kereje kereje e pe won e pe asoju kankan nbe e gbo ki lo sele ni oko yin o ki lo sele lagbegbe yin o won de fun yin ni report e se wa so but lese kese le so pe fe Fulani e wo o ele to won si awon araye loju ni o awon Fulani ti pa dende eyan e je ki n so fun yin ebi to wa ni Ekiti bi mo se n soro yi ebi to n pa won nibe ki n se kekere eni to ba kan lo mo ki n se kekere opolopo awa ta wa lepo atawon to wa nilu oyibo lo n ran awon eyan won lowo nsin tori ko se n to le lo soko lo da oko mo gbogbo agbe agbe ti joko le tori o ba lo soko tele tele e mo kan tawon Fulani yen se won se bere si ni payan ni isiko ti ju odun bi meta lo tẹlẹ tẹlẹ nkan tó ń ṣe ni pé wọn á kó màálùú wọn lọ jẹ oko lẹyìn tó bá jẹ oko tán wọn á sọ iná sí oko yẹn àwọn bíbù yẹn ní ìkà nínú wọn á sọ iná sí oko èèyàn bóyá oko iṣu ni o bóyá oko ẹgẹ ni o bóyá oko mango ni o ọsàn wọn á sọ iná sí lójijì iná àgbà tá a máa wá bọ wá lọ wá bọ wọn náà Fulani ni ẹ mọ pé wọn tì máa pààyàn ìgbà tó yá ẹni tó dáko ilé tó tẹ̀ sílẹ̀ ní ti ọ̀dọ̀ wa ẹni yẹn má yẹn ní owó ó wá dá oko yẹn sí ẹ̀gbẹ́ títì oko yẹn pọ̀ lọ ó wá dá àgbàdo ológbìn àgbàdo yẹn pọ̀ like more than bí 6 acres ló fi ṣe àgbàdo yẹn àwọn Fulani dẹ̀ wọbẹ̀ ní bóyá oyè bí wọ́n ti ń jẹ́ bí àwọn èèyàn ti mọ̀ bí wọ́n ti ń jẹ́ látẹ̀yìn wọ́n dẹ̀ rí pé wọ́n jẹ gbogbo oko yẹn pátá tí òkè ọ̀kan ní Ekiti ló ti ṣẹlẹ̀ o ní kọ̀léyìn náà ló ti ṣẹlẹ̀ o ní òkè ayédùn lọ́jọ́ wo ni wọ́n ṣe pààyàn nìyẹn ní kọ̀lé gọgọgọgọgọgọ ìkọ̀lé ìsábàlẹ̀ lè ti ṣẹlẹ̀ ní kọ̀lé gọgọgọgọgọgọ wọ́n ṣe pààyàn bẹ́ẹ̀ nìyẹn sọ kò sẹ́ni tó ń lọ sóko mọ́ Lekiti ẹ̀yin tẹ́ bá léyàn sí Ekiti ẹ̀ máa já mi o tó á jẹ́ pẹ́ ọmọ Ekiti ní ìsín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ oúnjẹ pọ̀ kò ní ṣe pé báyẹn owó lóòótọ́ kò sí owó ṣùgbọ́n oúnjẹ bíi gàrí ni o bóyá ráìsì ni o bóyá ọ̀gẹ̀dẹ̀ ni o wọ́n ṣe gàrí kò sẹ́ni tó ń ra gàrí jẹ ní Ekiti tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sẹ́ni tó ń ra gàrí jẹ lẹ́kìtì tẹ́lẹ̀tẹ́lẹ̀ léyìí sìn
Iki oda gari ni e ki ti mo se soro yi oro eni ni ti won pe bi ti won so fun 1000 ni ke gari 1000 naira ni ke gari ko si agbe to n lo soko lo da oko mo gbogbo awon agbe na won Fulani ti patan Fayemi eyin de le ni e fe Fulani ni Ekiti emi o mo pe tele da si o awon Ekiti ni ki so awon Ekiti lo ran mi wa pe ki so fun yin igba awon o fe Fulani ni Ekiti mo lati ikole mude ayedun omoke elupeju itapa asin asin isamba usi awon oye ado gbogbo ilu yen won na won o fe Fulani mo ke mo be se ma lo pe awon Fulani te ma le won lo silu won awon Ekiti na won o fe Fulani mo iku iti poju o wa da bi gbe ki n se ilu yen na lawa na ti se kekere tele tele a ja ba ko ni school ba n lo soko ni ko si eni to ma tele wa a lo soko ni ka ye pe ba mi ti abi be pe nbe but won ba kekere ti mo se nbe yen a lo soko lo mu isu mu o nke ta ma ge a de wale ko se ni a riru ko bayi ri ele te wa lo si isaba te lo be si bi ba won kedun awon ti won pa eyan won ejo to olohun leyin te ba won kedun to se en le ma ba won to mo ni abi ele fe se oko fun arabirin yi awon meji na pa be o awon meji na pa be ni kole yen o won na pa eko ni Saturday ojo Sunday na won ti pa yen awon Fulani won wa nu gbo yen mo se soro yi ki igoba ke ma le ri iko se si ke ma le ri be se ma wonu gbo mo ran ti igba ti Fayose Fayose ba so le bayi ni to le awon Fulani nkan ti awon ba se la ma so na e ni se to pe fe fi oju e fe fi awon me kiti goju rere lodo ijoba ko possible kojo ke ba fi omo Ekiti ke ba ma fi gboju ere lodo awon Fulani awon Hausa awon ijoba ipe ko lero ko ba ye eyan gidi niyin awon eyan de nku awon eyan te se ijoba le lori won ku lojojumo eyin joko si de yen e so pe mo Fulani ge ba ko se Fulani jo mo ya yin ni governor Fayemi Ekiti se Fulani se omo eye re ni abomo bara abi bisin ti tan tori eyi o ti koja bi ke apo esu ayo dura oyin o ayo lojura sile ki Fulani ya pa ogun omo yera ojo sibe ki Sunday lo sibe ni ko ya le omo Fulani lo buruku iwo lo lanu paga ko wi ofe Fulani ni Lekiti lo be iran kan mo ki an Fulani ti pa be an ti le ni 1000 oga mi Fayemi in wa kan se si o aya o be lai lai e possible ka o be ka lajura meji sile ke a pomora ka pokora ka pegbonra ka pa obara ati yera ayo gba e ba woju rere iya woju rere sibo mirin a si uye ka e wi on eje lai wi e mi lai so nipa re a so a so ni powo be ebi pan re Ekiti Ekiti gan re o gba e ojo mele ni odun mele ni osu mele ni ti so o ni o si se Ekiti o do si melo kin ge be an re o gba be ni ebi de pa on mole ke won ni en wi uya meji igi oku oku oni nigba ki fun le o be kan de ti ro ngege se ni gan ju pe ki Fulani pa ni lo so mo be la gba ni tori Olorun awon Ekiti na won o fe Fulani rara won ba Fulani tan e ba de mo pe fe Fulani e sa ni ilu ti yin gogogo e po an Fulani lo sibe ele ti won se ni Ekiti pipa ton para Ekiti o ti to je ara nini ti o ti poju a fe ru ele Ekiti rara e mo pa ara Ekiti a fe wahala keke ala ma nlo nigba ti won ba be ni sin won lagidi won de fe mu dajo lo wara won ni won se nwo o ele ti poju o awon eyan n ku lojojumo o governor Fayemi awon eyan n ku Lekiti lojojumo e wa kan se si awon Fulani yi won n se bi wa Lekiti won n se ebi wa ni Ekiti a mo won ri awa Ekiti a ba Fulani tan tayin ba Fulani tan ko kan wa awa ara Ekiti a ba Fulani tan ko sibi ta ti gbe tan rara somo o jina sile le a ko ti e jina si ara wara a ti a sumara wara rara so a lo loju wa le kan ma pa lojojumo kede ma so pe be ya kini awon ta lo kile ni se eni to ku yen se o le ri mo awon meji to ku yen
ọkan kú Saturday, ọkan kú ní Sunday. Àwọn Fulani dẹ̀ ló pa ogun wọn. Ṣé wọ́n lè rí mọ́? Mò ń bọ̀ ló sọ, òkú ẹ̀ náà lọ gbé nínú oko. Ẹ wá àkọ́ṣe sí o. Gọ́nà Fáyẹmí, àfọlọ́n bẹ̀ yín o, àwọn ará Èkìtì ní kí n bẹ̀ yín o. Pé kẹ́kọ̀ọ́ àwọn kẹ́ sọ fún àwọn Fulani kan máa lọ lú wọn o, àwo òfẹ́ wọn mọ́ Lẹ́kìtì o. Àjọṣe wa kó dópin báyìí. Torí ẹni tó bá ń bá ṣe tó adípẹ́ ẹ̀mí ẹ̀ ló ń wá, kó kínú ó ń tàn kó jìnà sí wa. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jọ tó rọ Ọlọ́run. Ní àná tí ìjẹta tó lọ mú wákìlì, wọ́n náà tún ti àwọn OPC, wọ́n tún tì wọ́n mọ́lé. Ẹ rí pé nǹkan ṣẹlẹ̀. Èmi náà ń wo àwọn OPC múyàn, ẹ wá tún lọ fẹ̀ fọlọ́pàá. Tí ẹ̀yin ò mọ, a gbọ́dọ̀ máa so gbọ̀rọ̀ lọ́ọ̀láì. Ṣùgbọ́n gbogbo eléyìí tẹ́ bá sọ pé ń wá ojú rere ìjọba ẹ̀tẹ́ ló ń mú wa òun náà leléyìí o. Kí ìjọba lè sọ pé ń ṣiṣẹ́ àbí kí aráàlú lè sọ kí ló wà níbẹ̀ kí ló fi ń ṣèèyàn. Ẹ̀kọ́ tí ẹ̀yẹ́ mọ́kọ́ tẹ́ máa ṣe tẹ́ máa kúrò bẹ́ẹ̀ yọ láàrin ọjọ́ márùn-ún àbí ọjọ́ méje òun ló mọ̀ ibi tó bá ti bá rẹ̀ òun ló mọ̀ nǹkan tó ń wá lójú wọn rí. Wọ́n ti àrẹ́sì àwọn OPC tán táwọn náà ti fẹ́ máa ta kútúkútú tán fẹ́ máa wò pé bẹ́yà kán tún táwọn náà tún ṣe bíi ti bàbá wa Sunday Igbòho. Wọ́n náà tún ti àwọn mẹ́ta mọ́lé nu wọn. Èmi ò mọ ilé tá a máa ṣe o. Ọjọ́ tí àwọn Haúsá dẹ̀ ti ń pa wá nílẹ̀ yìí, táwọn Fúlàní ti ń pa wá nílẹ̀ yìí, a àti ìrí ọjọ́ kankan ti Fúlàní mọ́lé o. Ọ̀rọ̀ ti ṣàṣà ṣàṣà ni mo yìí sọ yẹn. Àwọn ọmọ atọ́ ìwà lẹ́wọ̀n wọ́n ìwà ń bẹ̀ o. Èmi ò mọjọ́ tí a fẹ́ rí ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ Yorùbá. Èmi ò mọjọ́ tá a máa fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ Yorùbá. Kọ́nà kó ṣàánú gbogbo wa o. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ léni o. Mo dẹ̀ fẹ́ sọ fún yín, ẹ bá fẹ́ múṣẹ́ wá clear agent níṣẹ́ tèmi. Ẹ pè nọ́mbà mi 0022111530. Ilẹ̀ dẹ̀ ṣì wà o. Ẹ ṣe mo dúpẹ́. Ó dàárọ̀.